Mora yín ni ṣe bẹ́ẹ̀ mọ́ra yín now. Yes. Ó ti jí padà, ó ti jí. Wẹ́ ẹ má pàṣẹ sínú ni. Ẹ pàṣẹ padà. Ẹ má lọ sí ẹgbẹ́ súnmọ́ wọn. Àṣà ẹ̀wẹ̀ bọ́ọ̀lù. Bọ́ọ̀lù. Go! Go! Bọ̀dá táyé yóò play ball rẹ̀ gbogbo àwọn tó play ball lọ́wọ́ lọ́sí bí báyìí.
Bọ́lá skilu kọjá bá yẹ fẹ́ bọ́ kọjá bá. Owó bọ́ ẹ̀kan ẹ̀ ṣe ló jẹ gbogbo akéjìlé. Lọ gbà wá. Ẹ̀fílẹ̀ gbà tó ń kàn ń kọ̀lẹ̀ máa kẹ́kọ̀ọ́ lẹ́yìn. Bá tó sẹ́yìn wọn ní wọlé. Ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ni, bá tó sẹ́yìn wọn ní wọlé. Báwo did you? Ojúlé. Ejire goalkeeper. Three one. 1-1. 2-1. Hello. Edu. Hello, discuss. 3-1. Oya gba ball lọ. Go. Oya mú wọn jàre. Ẹ má jẹ́ kó máa gbá bọ̀.
Ó ti pọ̀ jù. Bàbá mi bẹ̀rẹ̀ lọ. Ali. Ṣáré ti yá. Minutes to go. 20 minutes, killing time. Killing time. How many minutes? 4:01. So about the 4:21. Can you come on? 4:21. Yeah. Hello, Paiwo. Yes. Ah, ele é uma massa. Deixa eu chamar o Eti baba. O ni je ko gba lo mu o. O ni je ko gba bo ara. E do soju post. Báwo. Tó bá go inú ma bí mi o. E do síbẹ̀. E ja do síbẹ̀ ma. Filé. Jubo. Combien? E tu ba fi bo le pa ina. I need you to play ball go kúrò ńbẹ̀. Go! Go!
4-3, 4-3, 4-3. 4:21, no. 9 minutes to go. Oh, but I need 20 minutes. But it's all come our time. 4:21, to buy the 4:21, I must stop. Atalat. Killing time. 4:05, up to 15 minutes. 15 minutes to go. Keep goalkeeper there. Pass. c'est bon, c'est pas. C'est bon, c'est attaque. C'est bon, c'est attaque. On met là. Enter that you. Five. Hey. 5. How many minutes? How many minutes? Kill time? Huh? 8. Oh, good. 12. Yeah. Ọmọlẹ́yìn ni.
Ṣeun dúró sí post ẹ. Ṣeun dúró sáyé ẹ. Yeah, ó dọ̀tí white. Oya throw it. Go! Go! Wash it, go. 6-5. Baba, you got to do me, Baba. How many minutes? 4 kini. Oba, I shook 11 minutes. 11 minutes to go. Oh yeah. Ṣé lè mú bọ́? How many minutes to go? A kù 10 minutes báyìí. 4:11. Ọbẹ̀ yẹ kí ṣe ń mú. Go on, níbẹ̀. Draw. Oh yeah, you got to wá penalty. Wọ́n ti fẹ́ gba penalty wọ́n ti ń lọlé. Owó tó fẹ́ jẹ́ 10,000. Ṣé tó bá mú wá san? Go back. Goalkeeper yẹn gan kí ni ẹ gan ti lọ sókè jù. Ẹni tó bá dùn sí géèmù ẹ̀ olùgbàdì ayé. Farabalẹ̀ o. Màmá gbọ́dọ̀ ọ̀bọ̀ láfẹ́ mi. Ẹ fi kọ́ balẹ̀ play ball. Ẹ má ká ya yín já. Ẹ play ìgbà wẹ́ gbà sí. Láfẹ́ mi ò ṣe kípa. Penalty la máa pè.
Báyé pé kípà ni ó máa mú. Tó bá jẹ́ kípà ni ó máa mú. Mo ní báyé kípà máa mú. Káyọ̀ kò kí ẹ wá. Sáré sáré. Ó yá, ṣé wọ́n ta kókè àbí? Ẹgbẹ́ crate kó tútù. Níbo la lè rí tútù? Ó yá fún ọ lówó kó lọ gbé crate mẹ́wàá wá. Èló náà ta crate? Èló lẹ́ẹ̀ kọ̀ọ̀kan? Ọ̀gbẹ́ni. Àwa 20 náà ni. Mọ́yà díẹ̀ ọjọ́ 20. Làgbé yẹn ọkọ̀ mi gbóná. Mẹ́yọ̀ kan wá láti ẹ̀kí ìdánwò. Irọ́ o. Ẹ̀yọ́ ọjọ́ kan ṣe fàájì wọn. Èló ni? Chance. Times 20. That's 3. Àti Bíọ́dún àti Àìná. Ẹ ṣí 3 times 20. Mọ́yà díẹ̀ ńkọ́. Tútù ní kẹ́ra o. No, bọ́lá tẹ̀yọ̀ kó náà ló máa play o. Nígbà òun náà ló máa play. Ṣé tó bá jẹ́ ìyẹn máa. Ọgbẹ́ni ló máa play, ọgbẹ́ni ló máa play. Oya wọ́n ta oya yẹn play. Ẹ wo bí wọ́n dá sí ẹ̀ ń tẹ̀dá o. Ẹ ṣáà wọ́n gba penalty nù. Kíní yẹn ti lọ sókè jù. Olóúnjẹ kí bọ̀ wọlé. Wọ́n wọ̀n ní báyìí. Ibi tó bá ti wọ̀n ẹ́ nì. Ẹ bọ́ bàtà jàre. Ẹ má dà wọ́n lóhùn. Bàtà tiwa kí ló mú wọ̀ bọ̀. Kí ni káǹtì báyìí 2-1? Àwọn ará àdúgbò ti ń bọ̀. Ẹ sì ní yúnífọ́ọ̀mù. Ẹ má pariwo débi yìí o. Ṣọ́ọ̀tì ló máa gbá o. Tútù. Ẹ máa pa wọn sára yín. Òun rẹ̀ láti èyí máa play ẹ̀kọ́. Àwọn márùn-ún ni wọ́n nà. Bọ́lá Fẹ́mi ló máa play sí. Bọ́bọ́ yẹn ló máa play. Ìyẹn ní tàwa. Tí bọ́lá Fẹ́mi bá lù sí sí. Tóun bá gò dúró. No, bọ́ọ̀lù ti di dúró báyìí o. Ó ti di tútù báyìí o.
Non, fais bien, il peut m'appeler. Ani le fait plus encore. Oh non, non. Three to ní báyìí o. Oh yeah, keeper to keeper. Michael to play now. Ọba ṣì máa play o. Ọba ṣì máa play o ya. Tó bá play, tó bá. Adi kuna. Nínú méjì náà jẹ́ ìlú wà lẹ̀. Adi nínú. Ó yẹ play. Ọ̀tọ̀ ni ṣá pé ni a pé náà. Ẹ ṣáà pé ni. Ṣèbẹ́ yìí pé àwa ni òpin náà. Bẹ́ẹ̀ ń tayọ kúrò bọ̀. Ó ti ọba ayọ̀ rí. Ọba ẹ jẹ́ ká gbà. Gbígbà yẹn gan ló dájú. Pé ká play padà. Time ti lọ, time ti lọ. Ọlọ́run. Arsenal fẹsẹ̀ ẹ̀yin ọmọdé bí dà. Arsenal fẹsẹ̀ Ẹ kó ra ìjọ sí báyìí. Ẹ̀yin ti bí dà. A ní pẹ̀lú wọn. Ẹ̀yin ti bí délé. Sani tó bá kú mú kọ́lọ́gbá bọ̀ kó bá ṣubú ló bíbí. Àwọn fẹ́ràn lọ́jọ́ kọ́ Ẹ dúró ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Mọ́dẹ̀.